kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé aṣeyín lọ́ba fún àánú àti ojú rere tí a rí gbà ọ́, fún oore ọ̀fẹ́ ńláńlá tí a fi wà láàyè tí a rí ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹjọ. Aṣeyín lọ́ba Ọlọ́run aláàbọ̀ wa, ibi ìsádi wa. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ tá ò gbọ́ lè ní kó ṣe ayé àtọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ àìkú ọjọ́ kẹrin oṣù kẹjọ. Àkòrí tí a ò gbéyẹ̀wò lè ní sọ wípé òkun pupa gbọ́dọ̀ pínyà. Òkun pupa gbọ́dọ̀ pínyà. A mú àkọsórí wa nínú ìwé Genesis orí ìkejìléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹrìnléníogún. Genesis orí ìkejìléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹrìnléníogún. Ó sì kù Jákọ́bù nìkan, ọkùnrin kan sì bá ja ìjàkadì títí ó fi di àfẹ̀mọ́júmọ́. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Ẹ́xódù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkọkànlélógún títí dé ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. Ẹ́xódù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkọkànlélógún títí dé ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n, tí ó kà báyìí: Mósè sì na ọwọ́ rẹ̀ sí òkun, Olúwa sì fi afẹ́fẹ́ líle ìlà oòrùn mú òkun bì sẹ́yìn, ó sì bì sẹ́yìn ní gbogbo òru náà, ó sì mú òkun gbẹ, omi náà sì pínyà. Àwọn ọmọ Ísírẹ́lì sì lọ sínú àárín òkun ní ilẹ̀ gbígbẹ, omi sì ṣe odi sí wọn ní ọwọ́ ọ̀tún àti ní ọwọ́ òsì. Àwọn ará Íjíbítì sì lépa wọn, wọ́n sì wọ́ tọ̀ wọ́n lọ láàárín òkun, àti gbogbo ẹṣin Fáráò àti kẹ̀kẹ́ rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Ó sì ṣe nígbà ìsọ́ òwúrọ̀, Olúwa bojú wo ogun ará Íjíbítì láàárín ọ̀wọ́ iná àti ti àwọ̀ sánmọ̀. Ó sì pa ogun àwọn ará Íjíbítì láyà, ó sì pa wọn láyà, ó sì yẹ kẹ̀kẹ́ wọn, wọ́n sì wọ́ tuuru. Àwọn ará Íjíbítì sì wí pé, ẹ jẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì o, nítorí tí Olúwa ń bá àwa ará Íjíbítì jà fún wọn. Olúwa sì wí fún Mósè pé, na ọwọ́ rẹ sí ojú òkun, kí omi kí ó tún padé wá sórí àwọn ará Íjíbítì, sórí kẹ̀kẹ́ wọn àti sórí ẹlẹ́ṣin wọn. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, òkun sì padé bò ó, ó sì bọ́ padà sí ipò rẹ̀. Nígbà tí ilẹ̀ mọ́, àwọn ará Íjíbítì sì sálù, Olúwa sì bi àwọn ará Íjíbítì ṣubú láàárín òkun, omi sì padà, ó sì bo kẹ̀kẹ́ àti àwọn ẹlẹ́ṣin àti gbogbo ogun Fáráò tí ó wọ inú òkun tọ̀ wọ́n lẹ́yìn lọ. Ọ̀kan ṣoṣo kò sì kù nínú wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì rìn ní ìyàngbẹ ilẹ̀ láàárín òkun, omi sì jẹ́ odi fún wọn ní ọwọ́ ọ̀tún àti ní ọwọ́ òsì wọn. Wàyí tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àìkú nínú ìwé Ẹ́xódù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkarùn títí dé ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. Àwọn ọmọ Ísírẹ́lì wà ní ipò tó burú jáì. Ní ẹ̀yìn wọn, àwọn ọmọ ogun Íjíbítì lépa wọn, odò ńlá sì wà, wọn kò sì lè wẹ odò náà rékọjá. Ó sì wà níwájú wọn, kò sí ọ̀nà àbáyọ sí ìṣòro wọn ní ìwòye ti ènìyàn. Síbẹ̀ náà wọ́n ń kọjú sí Mósè, ènìyàn bíi tiwọn o, fún ìrànlọ́wọ́. Olúwa ṣeun nítorí Mósè gbọ́n láti kọjú sí Ọlọ́run, nítorí ní ìkóríta bẹ́yẹn, ọ̀nà kan ṣoṣo tó wà ní ọ̀nà tí Ọlọ́run bá pèsè. Ní irú ipò tí àwọn ọmọ Ísírẹ́lì wà yìí, ó gbọ́dọ̀ kọjú sí Ọlọ́run kí ó sì wí pé, Olúwa, òkun pupa yìí gbọ́dọ̀ pínyà. N kò ní jẹ́ kí ẹ lọ àfi bí ẹ bá la ọ̀nà fún mi. Àwọn àkókò bẹ́ẹ̀ kì í ṣe é fi àdúrà ènìyàn jẹ́jẹ́ gbà o. Wọ́n jẹ́ àkókò fún àdúrà ìwọ̀yá ìjà tí Ọlọ́run yóò fi mọ̀ pé o kò ní sinmi títí wàá fi gba ìyanu rẹ. Mo rántí ìgbà kan tí mo wà nínú irú ipò bẹ́ẹ̀. Mo nà kalẹ̀ lójú ọ̀nà láàárín òru nínú ìlú ìràpadà. Mò ń ké kíkankíkan sí Olúwa fún ìrànlọ́wọ́. Nígbà tí ìṣòro tó le bá wá tí kò sì sí ọ̀nà àbáyọ, mo máa ń dìrọ̀ mọ́ Ọlọ́run nínú àdúrà mi. N kò sì ní fi sílẹ̀ títí yóò fi pín òkun níyà tí yóò sì la ọ̀nà fún mi. Nínú ìwé Mátíù orí ìkàndógún
ẹsẹ̀ ìkejìléníogún títí dé ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Obìnrin Kénáánì náà ó mọ̀ pé ọ̀nà àbáyọ kan ṣoṣo sí ìṣòro ọmọ òun ó wà lọ́dọ̀ Jésù, torí náà kò jẹ́ kí ohunkóhun kí ó dè òun lọ́nà. Ó rọ Jésù títí ó fi gba ohun tí ó fẹ́. Obìnrin onísun ẹ̀jẹ̀ ó ti lọ sí ọ̀dọ̀ gbogbo àwọn oníṣègùn tó wà ní ìlú, ó sì ti ná gbogbo owó tí ó ní tó o, bẹ́ẹ̀ ni àìsàn rẹ̀ kò lọ o. Síbẹ̀ ó mọ̀ pé ọ̀nà kan láti bọ́ nínú ìṣòro rẹ̀ ni láti ní ìfọwọ́kàn pẹ̀lú Jésù. Torí náà bí ó tilẹ̀ jẹ́ pé èrò pọ̀ o, ó sì ṣe tirẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ tó dà lára rẹ̀ yìí. Ó tiraka, ó la àárín àwọn kọjá, ó fọwọ́ kàn án, ó sì gba ìwòsàn tirẹ̀. Bóyá ìdí tí àwọn onígbàgbọ́ kan fi dẹra sílẹ̀ níbi àdúrà ni pé wọn kò mọ bí ọ̀tá wọn ṣe súnmọ́ wọn tó. Bóyá wọn kò rí pé ọ̀tá ń ṣe ohun gbogbo tó lè ṣe láti borí ogun lórí wọn. Olùfẹ́, má dúró de ìgbà tí yóò pẹ́ jù fún ọ o. Gbàdúrà nísinsìnyí, má ṣe gba ìṣòro yẹn láàyè mọ́ o. Bá a wí nísinsìnyí, dẹ́kun rírò pé ènìyàn ni ọ̀nà àbáyọ rẹ o. Lọ́dọ̀ ènìyàn kan ṣoṣo tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè ràn ọ́ lọ́wọ́ o. Tí o bá ké pè é láti la ọ̀nà fún ọ níbi tí kò sí ọ̀nà, yóò ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ o. Ǹjẹ́ o ṣetán láti gbàdúrà sí Ọlọ́run báyìí? Kókó ọ̀rọ̀: bàbá o, òkun pupa yìí, ìwọ dárúkọ ìṣòro náà tí ó wà nínú ayé rẹ. Ó gbọ́dọ̀ pínyà lónìí. Jọ̀wọ́ la ọ̀nà fún mi, Ọlọ́run mi. Ẹ̀já sọ pé bàbá mi, ǹjẹ́ ohun tí ó dúró níwájú mi gẹ́gẹ́ bí òkun pupa yìí, bóyá àìrọ́mọbí ni, àìríbátíṣẹ́ àbí àìríṣẹ́ṣe, àìtẹ̀síwájú ni, àìníláárí àbí àìṣerere ni, gbogbo ohun tó dúró gẹ́gẹ́ bí òkun pupa níwájú mi, nílé mi, lẹ́bí mi, nínú iṣẹ́ mi, Olúwa jọ̀ọ́ bá mi lànà àbáyọ sí lẹ́yìn kí o mú òkun pupa kúrò. Ìwọ tí o lànà àbáyọ fún àwọn ọmọ Ísírẹ́lì, Olúwa lànà àbáyọ fẹ́mi náà. Olúwa yóò sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ìpàdé wa bí oyin, kí Olúwa kó bùkún fún wa. Ó dàbọ̀. A kú ìsinmi ìní.